Ẹ káàbọ̀ padà. Kí n tó kádìí tẹ̀lé inequalities yìí ńlẹ̀ pátápátá, ká lọ mọ̀ o pé ìlú tí ò bá sófin ẹ̀sìn ò sí ńbẹ̀ o. Inequalities tá à ń wí yìí náà ó ní àwọn òfin oríṣiríṣi tó rọ̀ mọ́ ọn tí a mọ̀ sí properties. Ẹ rí i pé lára wọn òun náà ni mo sọ nínú fẹ́ràn àkọ́kọ́ lórí ìtẹ̀lé yìí. Òun náà ni pé tẹ́ ẹ bá ń divide tàbí ẹ bá ń multiply inequalities pẹ̀lú negative number, sign yóò mọ ṣe kí ni o, yóò mọ yípo. Bóyá tó bá yẹ pé greater than lẹ ní tẹ́lẹ̀ yóò mọ di less than, tó bá yẹ pé less than yóò mọ di greater than àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú fẹ́ràn yìí màá máa ṣàlàyé àwọn òfin oríṣiríṣi eléyìí tó rọ̀ mọ́ inequalities. Ẹ jókòó fẹ̀yìntì kẹ́ mọ bá mi ká lọ. Ilé yẹn bá yé wa, ó láwọn properties kan tá a lè mọ̀ kí n fi káàdì rẹ̀ ńlẹ̀. Nínú àwọn property tá a lè mọ̀ fún inequality wa, òun náà ni pé transitive property. Òun náà ni pé tó bá yẹ pé A, B àti C mi tó bá jẹ́ element real number tó yẹ pé wọ́n wà ní real line mi. So ti yé bá wọn. Tí A mi tó bá less than B tó dẹ̀ sí less than C, ẹ mọ̀ dára yín láàmú. A náà mọ̀ less than C. Ilé là ń pè ní transitive property. So ti yé bá wọn. So òun náà ni pé tó bá yẹ pé ìyá ni pé tó bá yẹ pé A mi tó bá less than B, tí B náà dẹ̀ ṣe kí ni o tó less than C, ẹ mọ̀ dára yín láàmú. A less than C. So ti yé bákan náà wẹ̀ tó bá yọ pé kí ni o A greater than B, tí B náà dẹ̀ ṣe greater than C, ẹ mọ̀ dára yín láàmú. A greater than C. Ó dàbí kẹ́ sọ pé èmi jẹ́ bọ̀dá yín. Ẹ ti gẹ́tì ẹ báwọn. Èmi jẹ́ tàbí ẹ̀yin jẹ́ bọ̀dá ẹnìkan, èmi jẹ́ bọ̀dá yín. Ajá sí pé màá máa jẹ́ bọ̀dá fẹ́ni tẹ́yin jẹ́ bọ̀dá fún. So ti yé báwọn. Màá máa jẹ́ bọ̀dá fún ẹni tẹ́yin jẹ́ bọ̀dá fún. So nínú àwọn reversal property náà ni pé tó bá yẹ pé kí ni o tí A mi bá ju B lọ, ajá sí pé B mi náà mọ̀ ṣe kí ni o yóò mọ̀ kéré sí A. So ti yé bákan náà wẹ̀ tí A mi tó bá kéré sí B, then A yóò mọ̀ ju B lọ. Tí n bá jù yín lọ, ajá sí pé àbúrò mi lẹ jẹ́. Tẹ́ bá jẹ́ àbúrò mi, kí lèmi jẹ́ fún yín? Ẹ̀gbọ́n lẹ́yìn ṣe kí ni o? Ẹ̀gbọ́n lẹ́yìn jẹ́ o. So ti yé báwọn. Ẹ̀gbọ́n lẹ́yìn jẹ́ o. So ti yé. Ọ̀yà òun náà ń pè ní kí ni? A ní àwọn òfin. A máa ń pè ní law of trichotomy. Nǹkan pé ìkan náà mẹ́tẹ̀ẹ̀ta yóò mọ̀ true. Inú kọ́ yẹ pé A yóò mọ̀ kéré sí B. Tàbí kọ́ yẹ pé kí ni o? A yóò mọ̀ ṣe déédé pẹ̀lú B. Tàbí kí A kọ́ mọ̀ ju B lọ. Kò lè jù báyìí lọ. Ẹ rí i pé nínú tatúnkọ́ náà ni pé kí ni addition. Ẹ mọ̀ dára yín láàmú. Tẹ́ ẹ bá há D, tẹ́ ẹ bá ní inequality bá A less than B, tí n bá há D nọ́mbà kan náà sí ẹ̀gbẹ́ méjèèjì, sign wọn ò ní change. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tí n bá subtract A minus C, sign wọn náà ò ní ṣe kí ni o? Sign wọn náà ò ní change. Bẹ́ẹ̀ kápá bá ní multiplication tàbí division. So ti yé tí n bá ti ń divide pẹ̀lú positive, ká pé C mi tó bá jẹ́ pé positive number ni, ajá sí pé tí n bá multiply pẹ̀lú C, AC, ìtumọ̀ ẹ̀ náà ni pé yóò mọ̀ less than BC, sign yẹn ò ní change. Bẹ́ẹ̀ tí C mi bá jẹ́ negative ńkọ́, AC yóò mọ̀ greater than BC gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe pé tẹ́ ẹ bá multiply tàbí ẹ̀ ń divide pẹ̀lú kí ni o? Pẹ̀lú negative number, ẹ mọ̀ ṣe kí ni o? Sign wọn mọ̀ change. Nínú àwọn òfin òun náà ni pé òfin square root. So ti yé bá wọn. So òun náà ni pé òfin square root. Tí n bá ní A mi, tí èmi tó bá wà less or equal to B, ajá sí pé tí n bá square àwọn òun náà ni o less or equal to square root of B. Òun náà ni ó mọ̀ jẹ́. So ti wá so wọ́n á gbọ́dọ̀ mọ̀ A mi àti B mi gbọ́dọ̀ ṣe kí ni o? Ó gbọ́dọ̀ jẹ́ real number. Tó láti mọ̀ pé tí A àti B ó bá jẹ́ real number, kí la máa ní? A máa ní complex number ní ẹ̀. So ìjẹ́tìlẹ̀ yẹn bá yé wa pẹ̀lú ògo Ọlọ́run bá a máa dúró síbí báyìí ní alẹ́ tòní. So lónìí a ti ṣàlàyé inequality, a ṣàlàyé àjọṣe eléyìí tó wà láàrin inequality àti equality. Aláwọn inequality sign wa a lè ní less or equal to, greater than, less than, greater or equal to, less or equal to. So àti àwọn tó jọmọ́ báyẹn náà. Mo dẹ̀ sọ fún wa bá a ṣe lè solve linear inequality, bá a ṣe lè solve inequality, bá a dẹ̀ ṣe lè ya graph wọn. Pẹ̀lú ògo Ọlọ́run bá a máa tẹ̀síwájú ní àárọ̀ ọ̀la. Ẹ ṣé púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa lónìí.
ó dàárọ̀.